Ti won na wo if your word go case if you go yes ji aso fo ese la la no mo lati bo ta ba to ba nu won ka to wa so pe bi ra ti e no fo ji obo wa o eh o le je pe ko da ka to kan je nu bra ye ti yan ti kuti ko ye ko ti ojo wa ku yan ba je e yo sa ma ro wo ti to ni na me je ina awon yan be laye wo ma ti won pe lo ogun won wa oke won lo wo lowo ori meno ejo go be lo le te fudan go te e to so yan o na ko ba ti o da fun won lo jo ma ko ma wa pata kin kan gidi ara jo go lo jo ka ti gan lo pata kan da ka sa fun ko ti go so kan ti gan so jo so ti pata ti mo re lowo ah Allah for you go wa o so eleyi na ni ta wu le so tele ninu talabi si shaytan makayid shaytan una no lodo awon ti won ja fadu ka ta so pe ti o ti e ti fa kankan ta ti le pe lo ma keu se ko ade get e ani o galo bi keko ani o lo bi keko se pa so na ni re to bi je pe se don o pin araye nu aye awon ti won ko ibi abade jo ni o ni bi ku tan bi sihi ala al ulama al kamilin awon ato ko ko lo ta ba sa wa lese re pe ona wo le ti du gba ru lo gba tun ru da iru du si rin ajo awon afa to je pe won pe de ko mu awon afa so ti se ga shora o ko so al daba o be ajo so won lo ti si ato to pe ajo ulama al kamilin awon ko le pe afi ma sha Allah won pe ala al mustawa al insani ni mo ba to ma ni yan le pe mo le lahi kaman olorun perfection awon bi to ma ni yan le pe mo ninu aye awon afa won yan lu won yi won pe ni bi je yan pe o ni bi te yan le pe mo awon pe debe shaytan tun ra yan ninu aye won ka to so won pe mo olorun ma wa ti ma wa pa o to mi olorun wo de mo ko ti o mo wo gravity to so yan ko wo yan to fe storm to fe da lokoru to ba fi tele to so yan e fa won yen sori tolo kan bi so tolo so na e se to ye pe na fa la gba kola o romila lenu apa o le mo se pe kola o romila n pa se pe kola o e bo tan kola o e jo tan kola o fa tan ki lo se la kon so le ko la o romila o ya fa ya ku lo o romila itumo e mi ye ki o romila na re so le pe nítorí àwọn sọlá wọn yẹn ni ẹ níbo lọ bẹ káwọn yẹn wá tó sọ fún mi tó bẹ jẹ iná ẹsìn ni a máa fi rú ẹsẹ ọba tó ní ẹnu tó jẹ ẹnu bó ṣe dá yìí ẹ àwọn àti iná lè fi ṣàkọ fàmí dọ́ọ̀mì lọ́nà ìrísìkì yìí hàkà ìtàpá yàtàwà fáàní ọba tó ṣẹnu bó ẹsẹ yìí ipa ẹka bí ó ṣe bọ ẹnu náà títà àbùkù wọn láyé àwọn tí wọn ní tí wọn ṣẹ ó pọ̀ gan-an nínú ayé àwọn gan-an dà kí lọ fẹ́ kú bẹ̀ ẹ́ kí lọ fẹ́ níbẹ̀ tọ́ jẹ tán jẹ tán máa máa àtàrọ ọmọdọ́mọ bẹ́ẹ̀ bá sì ń ba ẹ̀sẹ̀ jẹ́ tó wá tún wà ó dá ṣíọ̀s lórí pé ń bẹ̀ ẹ̀sẹ̀ jẹ́ tó dókòkò sí tẹ́ fẹ́ sí ní tó máa ṣe ló ń ṣe wọn lọ́wọ́ òkúrin náà wọ́ọ̀kọ́ ń wọ jẹ́ pàṣẹ lọ́wọ́ náà wọ́ọ̀kọ́ sẹ́wọ̀n Ọlọ́run ti ṣe wẹ̀rí so everybody feel like mo tọ́jú ọlọ́run àti sí ẹ̀sìn sanabi asanà sọ abamu wọ́n lè sọ tó tóbi ń bá lọ́wọ́ gbórí ńlá kó gba ẹ̀ náà àwọn ọlọ́run bá dé kọjá àgbáni òjì ju ọlọ́run kò jẹ́ wọn. So àwọn àgbà tó jẹ́ tó pé ìgbà bọ́lọ̀ nínú yẹn ṣètọ́n tó ra ìlú ayé mu adẹ̀ sọ díẹ̀ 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 tó ń bá bá sọ pé inú tó yẹ pé tó jẹ́ pé ibi tá a pè ní gọ́ọ̀yà ẹ̀kúláàs lọ́dọ̀ wa rìyẹ́wù kan tó ní gọ́ọ̀yà ẹ̀kúláàs ibi tá a parí pé ẹ̀kúláàs wà pàdé adókòó owó wàlẹ́ ìṣẹ̀dọ́ tó wà lọ́wọ́ ní ṣẹlá yóò sọ bí ìyá ọmọ ìlú yóò sì pàṣẹ jẹ àti àwọn àmọ́ àkójú ẹ̀fọ́ àwọn aláwọ̀ yóò tó pọ̀ nínú àkójú tí a tún pa ara ní kátó ká tó ń
على الكاملين في العلو فيسهرون ليلهم ويذهبون نهارهم في تصنيف العلو وني عفا هذا بي تبقى الله فيك كومبليت نبي نيت ليفل جيا سادي ليفل اوف هيومن بوسيبيليتي وان بي سو اوان won ma sai so lorun gbogbo osan won ko si so mi so pe kini n to ma la ni pe won ma ko tira yin won ma ko imada de pe awon tin gbogbo osan pani gbogbo osan pani imayo godo won godo ku godo jogun to wa de duwa na fi ba opolopo gbero le gbero na gbero ti alaye ti o je pe o ni play ko tira ti o tan ti ra o tun ko me na ni e to ra ti a 10 million loni to ba ko ra 10 million lo lola to ba te lo la te lo ti a lo jo ojumo to ra laarin odun kan yo turi mi ko ko ba de yo turi mi le yo to da yo sere da yo tura billion mi fa do pera ki o ti ru wa ise awon pa ni awon ta awon to gbe jura da la ni yan awon ni won gbe se le ile pe e so bu so mo so ngba ti en ba ka to da yo so to da e ba ti ka ku ka so ko na ni o ma so so yan so ti yo ka inu inu afani pe pe ko ko na ko ji ke yan to bo saye ko lo popo mo so inu mo se da wa ko mo ba won so ni e yo ko ba won yan to ka ti wa pe yan ba da nkan e fa nu le o ni ka ta bi a ni o so ni awon ba ri ko tun pe jare se gbo ara aye yo se gbo run lo na gbo run eyan ni ibo ni ko lohun o ko ji ya yo si so na ko bi o je Tori pe kọsan so da nse yia. Wala wu bizuma. Wa wu bizuma na amila biha. Yo ti ya o tu bi o da lenu. Yo ti ya ti e en to ba tun wa gbogbo na ko ja o to je nu ya yo tu pinu ya wa to ba se nje ri. Nu je ke enu o lo je ke enu o lo ma ti mo ma ma le. E enu e kan tun la nu ha ko de mo jadi. Ade won be mi oro se ba se ko olodun tani to ko ma joge ma so ko dan so ni se gbe ba mi je na je ka du na so be je ma ba mi je ma ba ya wo je na na lo ko ka du na so ko na ba je ba ba ma se de so gbe wa di ja ku ja ku nta won ye se gbo ju ni ye o ri kini kan ke wa ra se kini kan ke wa ra se kini kan ke ta o ma ni ye e lo awon oro to ni tuma e ni ten view wa ma lo ma ten view lo wa ni ibi ti wa lo bo si pe bi ko wa baba ni ye ko fi so awon eyan la kara pa nko lowo oja re olowo mo woro o ti mu wa o wa ba tuba o